Agboolé Lákólú jẹ́ agboolé ńlá nílùú Ọ̀yàn. Àjàṣẹ́ ni bàbá wa ti ṣẹ̀dé ìlú Ọ̀yàn. Ẹni tó kó hàn bàbá wa dé ìlú Ọ̀yàn là ń pè ní Àjàó Bọ́ládalẹ́. Àjàṣẹ́ Ìpolà ti ṣẹ̀ wá. Ilé ọ̀fẹ́ ìlú ọmọ ọba ní Alájàṣẹ́. Àwọn ó sóye ló jẹ́ kí wọ́n dé Ọ̀yàn. Ìdí nìyí tí wọ́n fi ń kí a ní ọmọ Olúpọ̀ àlè ìlú, ọmọ Ọ̀yádolú, ọmọ Ọ̀yádọsìn, ọmọ Ọ̀yárúmúbíẹngbẹ́ke. Ọmọ Olúpọ̀ àlè ìlú tí mo lé téńté mo mú jọba, mo fàlàlà joyè mọ̀jẹ̀. Èmi ló pè rí ọwọ́ kan òwe, òpè rí ọwọ́ kan ẹ̀gúsí tó ti tọ́ya jẹ. Ẹ̀jẹ̀ ń fọ́ya, ẹ̀jẹ̀ ń fọ́ya lóde èpo, ẹ̀bájẹ́ ń fẹ́ pẹ́ lálọ́yàn. Tí ń fọ́ lọ́yàn Àjàrókẹ́, mo jí ojoojúmọ́ mọ́ wo pélé rẹ̀. Ògùdù Àjàsí ayólẹ̀ dọyọ̀, ọmọ Fáróǹbólú, ọmọ Arógbẹ̀sì. Orúkọ mi ni Ibrahim Atóyèbí, ọmọlé Lákólú nílùú Ọ̀yàn. Èmi Tóríà Olúwafúnmiláyọ̀, ọmọ Sólómọ́nì Òkèwálé nílé Lákólú. Orúkọ mi ni Adébáyọ̀, ní ọmọ ilé Lákólú ní ìlú Ọ̀yàn. Agboolé Lákólú jẹ́ agboolé ńlá. Ilé wa sì jẹ́ ilé kan pàtàkì ní ìlú Ọ̀yàn. Àjàṣẹ́ ni bàbá wa ti ṣẹ̀dé ìlú Ọ̀yàn. Àjàṣẹ́ Ìpolà ti ṣẹ̀ wá. Ilé ọ̀fẹ́ ìlú ọmọ ọba ní Alájàṣẹ́. Ẹni tó kó hàn bàbá wa dé ìlú Ọ̀yàn là ń pè ní Àjàó Bọ́ládalẹ́. Ẹ̀gbọ́n fẹ́ jọba, àbúrò fẹ́ jọba ló sọ á di èrò Ọ̀yàn. Àwọn ó sóye ló jẹ́ kí wọ́n dé Ọ̀yàn. Ìdí nìyí tí wọ́n fi ń kí a ní ọmọ Olúpọ̀ àlè ìlú, ọmọ Ọ̀yádolú, ọmọ Ọ̀yádọsìn, ọmọ Ọ̀yárúmúbíẹngbẹ́ke. Ọmọ Olúpọ̀ àlè ìlú tí mo lé téńté mo mú jọba, mo fàlàlà joyè mọ̀jẹ̀. Èmi ló pè rí ọwọ́ kan òwe, òpè rí ọwọ́ kan ẹ̀gúsí tó ti tọ́ya jẹ. Ẹ̀jẹ̀ ń fọ́ya, ẹ̀jẹ̀ ń fọ́ya lóde èpo, ẹ̀bájẹ́ ń fẹ́ pẹ́ lálọ́yàn. Tí ń fọ́ lọ́yàn Àjàrókẹ́, mo jí ojoojúmọ́ mọ́ wo pélé rẹ̀. Ògùdù Àjàsí ayólẹ̀ dọyọ̀, ọmọ Fáróǹbólú, ọmọ Arógbẹ̀sì. Wọ́n gbà tí a dé tí ọba àgbà náà tó rí akitiyan àwọn baba ńlá wa pé ènìyànjú ni wọ́n á fi oyè dán an lọ́lá. Báyẹn náà ń jẹ oyè Onísìnkín. Ṣùgbọ́n nínú gbìyànjú wọn ńgbà táyé tó ń lajú sí i, tá a rí ìmúra àti pípọ̀ wa àti ìṣesí wa, agbára wa nùlú, wọ́n á tó fi Ọ̀dọ̀ká dá a lọ́lá. Ọ̀dọ̀ká làwọn ń jẹ lọ́ọ́ nìsín ní ààfin ọba ìlú Ọ̀yàn. Ẹ̀yin ọmọ Olúpọ̀ tá a wà nírìn àjò, ẹ má gbàgbé ilé o, ẹ má rántí ilé, ẹ má rántí ilé o, ẹ rántí ibi tí wọ́n ti bí yín. Ẹ má wálé, ẹ dákun mo folúwa bẹ̀ yín o,
ẹ mọ́ gbàgbé ilé o, ẹ dákun mo bẹ̀ yín o. mo wá gba gbogbo ọmọlé lákòlù àwọn tá wà lókèèrè, àwọn káàrin wà ń lu èbó, èyí tó wà ń Kánò, èyí tó wà lẹ́kọ̀ọ́ káàkiri àgbà níyànjú pé kó o dákun kó o má gbàgbé ilé. èèyàn ò gbọdọ̀ má gbìyànjú, owó náà wá lọ ọlọ́wà níjó gbé sọ̀hún káwọn náà máa wá ṣògo fún wa nílùú Ọ̀yàn. mo ń rọ gbogbo ọmọlé lákòlù lókè òkun ní gbogbo bí táwo wà, ẹ dákun ẹ má gbàgbé orírun wa, ẹ wá tún ilé ṣe o. Àlàmísì tó bá kàn oṣù là máa ṣèpàdé oṣooṣù. ẹ jọ̀ọ́ ẹ̀yin tẹ́ ẹ bá wà nítòsí ilé ẹ máa yọjú sí akájọ máa ṣe. tọ́ ẹ̀yin tó sì jẹ́ pé ọ̀nà jíjìn lẹ́wà ẹ bá fi sọ́kàn. à ń ṣe ẹ̀dáwó ò sì tó nǹkan bí ọ̀pọ̀lọpọ̀ nù wọn á ti fi owó tó ní láárí ránṣẹ́ pé kọ́ ọ máa fi sojúṣe nínú ilé. àwa tá a wà ń lé a máa ń tààrùn mára, a lò òkè a lọ a ṣèyí nínú ẹbí a ṣèyí nínú ìlú. àwa tá a wà ń lé náà a sì ń dáwó. ẹ dákun kò ní bàjẹ́, yóò rọrùn fún gbogbo yìí o. ilé wa ò ní bàjẹ́ o, ìtẹ́ wà náà ara ò ní ní o, ẹ kéré òkú wálé o. Ọlọ́run ní yín ó ṣègbé, a ò ní pàdé agbénipa, a ò ní pàdé agbéniṣoògùn owó. Ọlọ́run ó ṣààbò lórí wọn, yóò ṣààbò lórí gbogbo ọmọlé lákòlù. Ọlọ́run wàá ran gbogbo wọn lọ, àtàwọn tá a wà lókèrè àwọn tá a wà ní Ọlọ́run ní já mà nira. ìlú Ọ̀yàn ò ní bàjẹ́, yóò máa dáa ni. ilé lákòlù náà ó sì máa lo òkè ni. ìgbìyànjú wọn Ọlọ́run ní fi bú wọn o. àwọn tá a wà lókèrè wọn ó kórè òkè wálé o. àwa tá a wà ń lé náà àní mà nira. wọn ò ní ìrùkù wọn wá bá ń lé o. gbogbo ọmọ Ọ̀yàn tó wà lájò àbọ̀ ló dájú lórí wọn. gbogbo ibi tí ọmọlé lákòlù bá wà, ìṣọ́ àti ààbò Ọlọ́run yóò dájú lórí gbogbo wọn pátápátá. wọn ò ní sí ní tá jẹ ìlà ń wá káàkiri, ànípàdé tí ó jẹ wá, àní sí ní o. àwa tá a wà nílé náà ààbò Olúwa yóò dájú lórí gbogbo wa, àní sí ní lágbára lọ́wọ́ Ọlọ́run. kò ní bàjẹ́, yóò rọrùn fún gbogbo yìí o. ilé wa ò ní bàjẹ́ o, ìtẹ́ wà náà ara ò ní ní o, ẹ kéré òkú wálé o. Thank you.